20. Emi ti ri nlo mi mu papa. Owo yo. Go. Eh. La ma ja go gbe bread fun mi lana. Eje eti. Eje nkan kan eyin ku emi eyan. 2020 ele bi eni ba mi wo be. Mo ti wo be na. Da je nkan kan. Ah, mo mi to le jo gbe bread fun mi lana je. Je ba na na mo se aye ni. Olorun ni je leader wo. E je gan ma je kan aye yin. Bo la jọ ma je. Ka le yan te ni ifun je. Mo bo. E jam la ye yin lomi. Nice one. Oh, Jesus,